Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín Yorùbá Gbayi. Yorùbá Gbayi. Lónìí a fẹ́ a ti sọ̀rọ̀ débì kan lórí ohùn. A sì tún fẹ́ a fẹ́ ṣe àyẹ̀wò àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ohùn ló ń fi ìyàtọ̀ hàn láàrin wọn. Bá a bá kọ wọ́n sílẹ̀ tá a fi àmì ohùn sí, a máa rò pé a máa wò àbélé ni àbí tọ̀hún ni. Ṣùgbọ́n tá a bá ti wá fi àmì ohùn sí tí ohùn ti gorí rẹ̀, yóò wá ní ìtumọ̀ tí ó wà lọ́kàn ẹni tí ó kọ nǹkan bẹ́ẹ̀ yẹn sílẹ̀. Nǹkan tá a fẹ́ wò lónìí nìyẹn o. Ẹ ṣeun màmá wa o. Ní ìtàṣe ní èyí tó kọjá a sọ̀rọ̀ nípa ohùn àti àmì. Bẹ́ẹ̀ni. Láti fi ṣe láti máa fi mọ ìyàtọ̀ tó wà láàrin àwọn ọ̀rọ̀ tí a bá kọ sílẹ̀ ní ìtumọ̀ wọn. A sì sọ ńgbà yẹn tẹ́ ẹ bá rántí pé a ní ohùn mẹ́ta ló wà nínú èdè Yorùbá. Ohùn òkè, ohùn àárín àti ohùn ti ìsàlẹ̀. Ohùn òkè mí, ohùn àárín re, ohùn ìsàlẹ̀ onídò. Ẹ wá gbọ́ mọ́ mi, ó dà pé ìyá wa èdè Yorùbá kò ju mẹ́ta náà lọ nínú ohùn yẹn. Ohùn mẹ́ta la ní lédè Yorùbá. Do re mi. Ohùn mẹ́ta ni. Do re mi. Bẹ́ẹ̀ni. Ẹ̀rí nǹkan bẹ́yẹn pé èdè Yorùbá ó ní àwọn ohùn orin nínú. Ohùn orin tún wà nú ẹ̀. Ó wà nú ẹ̀. Ohùn orin wà nú Yorùbá. Ó ní Yorùbá fi dùn gidi gan láti máa sọ àti láti máa fi kọrin. Ẹ jẹ́ kí a ṣe àyẹ̀wò àwọn ọ̀rọ̀. Àti tẹ́lẹ̀ a sọ̀rọ̀ lórí àgbọ̀n, àgbọ̀n àti àgbọn. A wá fẹ́ wo àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé àmì ohùn tá a bá fi sórí wọn, ohùn tó gorí wọn ló máa jẹ́ ká mọ ìtumọ̀ wọn. Lónìí a fẹ́ wo igbá. Rèmí lohùn tó wà lórí igbá. Rèmí, igbá. Ìyẹn túmọ̀ sí calabash. Igbá, rèmí. A tún ní ìgbà. Rédò ni àmì tó wà lórí yẹn. So kí wá ní ìtumọ̀ ìgbà yìí o? Climbing rope, ìgbà la fi ń gọ̀pẹ. Àwọn tó ń dẹ́mu, tó ń dọ́gùrọ̀, òun náà fi ìgbà náà fi ń gọ̀pẹ. Òun la fi ń kí wọn pé ìgbà àárọ̀ o. Àwọn akọ̀pẹ èkìkí tá a máa ń kí wọn ni pé ìgbà àárọ̀ o. Ìgbà yẹn àárọ̀ kò ní já, kò ní jẹ́ kán já ṣubú nígbà tó bá ń gọ̀pẹ. Ìgbà, rédò. So tàbá tún kí àwọn tó bá lọ ń dá ọ̀pẹ lórí igi ọ̀pẹ, a tún kí wọn pé ìgbà àárọ̀ o kò ní já. Ìgbà àárọ̀ o la máa ń kí wọn. A tún ní ìgbà, dòdò. Kí wá ní ìtumọ̀ ìgbà yẹn? Time, ìgbà. Ìgbà àbí àkókò? Àkókò, ìgbà. Time, àkókò, ìgbà. A tún ní ìgbá. Dòmí, ìgbá. Ìyẹn ni garden egg tá máa ń jẹ. A lè jẹ bẹ́ẹ̀ yẹn. Ìmíì wà tá a lè jẹ tá a bá sè, ìmíì wà tá a máa sè ká tó jẹ. Ìmíì wà tó jẹ́ pé a lè sè ká jẹ, a lè jẹ láìsè. Ìgbá nìyẹn, dòmí. Nínú ìyẹn a ní ìgbà àti ìgbá. Àmì tá a fi sórí wọn yẹn òun ló jẹ́ ká mọ ìyàtọ̀ ìtumọ̀ wọn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ká tún wo ọwọ́ hand. Rèmí, ọwọ́. A tún ní ọwọ̀, rédò. Ọwọ̀ ìyẹn ni broom. Ọwọ̀ la fi ń gbálẹ̀. Ọwọ̀ a tún lè pè ní ìgbálẹ̀, ṣùgbọ́n ọwọ̀ nínú èdè Yorùbá, ọwọ̀ a fi ń gbálẹ̀ ni. A ní ọ̀wọ̀. Àmì ohùn tó wà lórí yẹn ni dòdò. Ohùn tó wà lórí yẹn ni dòdò. Ọ̀wọ̀ yẹn lè jẹ́ nínú èdè Gẹ̀ẹ́sì, ó lè jẹ́ respect or regard. À ń bọ̀wọ̀ fún yàn, ọ̀wọ̀. A tún ní ìlú tó ń jẹ́ Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Oǹdó nílẹ̀ Yorùbá.
ìpínlẹ̀ Ondo lórílẹ̀‐èdè Nàìjíríà ìlú kan wà tó ń jẹ́ Ọ̀wọ̀ lẹ́gbẹ̀ẹ́ Àkúrẹ́ kò jìnnà sí Ìpele Ọ̀wọ̀ kò jìnnà sí Ìkàrẹ́ ìlú ló ń jẹ́ bẹ́ẹ̀ o Ọ̀wọ̀. A tún ní Ọ̀wọ̀ Dòmí Ọ̀wọ̀ ìyẹn ni ojúgbé èèyàn peer group a ní Ọ̀wọ̀ níyẹn àwa ní Ọ̀wọ̀ ṣe rí bẹ́ẹ̀ yẹn pé bákan náà la ṣe ń pè wọ́n ṣùgbọ́n ohùn orí wọn ní bákan náà la ṣe ń kọ wọ́n ohùn orí wọn ló jẹ́ ká máa ní rí ìyàtọ̀ tó wà láàrin wọn. Ọ̀rọ̀ mìíràn tún ni ajá rèmí ajá kí ni túmọ̀ ajá yẹn mọ́? dog ìyá wa dog ajá. A tún wá ní àjà ceiling àjà wọ́n ní ẹni tí ò bá jẹun sùn yóò máa kagi àjà ní lóru ńgbà tẹ́bi bá ń pa yóò máa kagi àjà ceiling. Ajá rèmí àjà dòdò àjà rèmí dog àjà ceiling àjà. A tún wá ní ọkọ́ ọ̀rọ̀ kan ní ọkọ́ a ní ọkọ́ àti ọkọ̀ kí ni ọkọ̀ ọkọ̀ yẹn jẹ́? ọkọ̀ is hoe ọkọ̀ la fi ń roko ọkọ̀ ni a fi ń roko. Àwa ní ọkọ̀ rédò ọkọ̀ rédò vehicle mọ́tò tá à ń gùn ọkọ̀ rédò. A tún wá ní ọkọ̀ spear tán fi ń jà tán fi ń jagun spear òun ni ọkọ̀. Ẹ rí i pé àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn pọ̀ nínú èdè Yorùbá. A tún ní ẹ̀ṣẹ̀ dòdò ẹ̀ṣẹ̀ ìtumọ̀ ẹ̀ṣẹ̀ ní sin lédè òyìnbó sin àní máa gbénú ẹ̀ṣẹ̀ o àní máa gbénú ẹ̀ṣẹ̀. A tún ní ẹ̀ṣẹ̀ is your fist wọ́n ní kàn fún lẹ́ṣẹ̀ ọwọ́ tó bá dì báyìí ẹ̀ṣẹ̀ ẹ̀ ni. Bákan náà ni a ní orí rèmí head orí wa gbére kò wá o orí wa á dára orí wa sunwọ̀n orí head rèmí. A tún ní òrí dòmí òrí ṣé ẹ mọ ohun tó rí jẹ́? àwọn ọmọ ohun tó rí jẹ́ bíi kọ́tọ́ fi ń para bẹ́ẹ̀ ni òrí la fi ń para tí ó jẹ́ kára èèyàn máa dán tí ó máa jọ̀lọ̀ òrí la fi ń para lédè Gẹ̀ẹ́sì wọn ní share butter òun ni orí rèmí head òrí share butter nǹkan tá a fi ń para ní òrí. Ẹ jẹ́ kí a tún túbọ̀ tẹ̀síwájú kí a wo ìfẹ́ dòmí ìfẹ́. A tún wá ní Ifẹ̀ rédò ìlú kan ló ń jẹ́ Ifẹ̀ o Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ní Ifẹ̀ wà. Ifẹ̀ ló jẹ́ gẹ́gẹ́ bí orílù àwọn Yorùbá bí. Ifẹ̀ wọ́n máa sọ pé Ifẹ̀ ní orírun àwọn Yorùbá Ifẹ̀ ò dáyé pé bẹ́ẹ̀ ni ìṣẹ̀dá àwọn Yorùbá Ifẹ̀ Ilé Ifẹ̀ láti ẹ̀ ń pè ṣùgbọ́n a lè pè ní Ifẹ̀ rédò ìfẹ́ dòmí ìfẹ́ ni lédè òyìnbó ni love ìfẹ́. A tún ní ọ̀rọ̀ kan ni ọ̀rọ̀ a ní ọ̀rọ̀ which is word
ọ̀rọ̀ tá à ń sọ ọ̀rọ̀ là ń sọ báyìí táwọn èèyàn ń gbọ́ wá yìí ọ̀rọ̀ which is word a ní ọ̀rọ̀ rédò ọ̀rọ̀ rédò ọ̀rọ̀ which is wealth ọ̀rọ̀ wealth àtúnwátún ní odó remi odó remi odó mọ́tà odó la fi ń gúnyán odó la fi ń gúnyán ìyẹn tá à ń jẹ odó la fi ń gún odó yẹn là ń pè ní mọ́tà odó remi a ní odò rédò odò rédò odò river odò tó ń ṣàn àwọn la fi máa ń sọ pé odò ẹni tí pé odò tó bá gbàgbé orísun rẹ̀ gbígbẹ ni ó gbẹ odò tó ń ṣàn odò tó bá gbàgbé ibi tó ti ń ṣàn bọ̀ wọ́n ní gbígbẹ ni ó gbẹ odò river a ní odò dòré odò zero ẹni tí ò mọ nǹkan kan tó ń gbòdo odò àní gbòdo o ayé wa ò ní já sódò. kẹ́mi náà ṣàpèjúwe kan ìlú ẹ ṣeun bàbá wa ẹ̀yin náà ó ti ń yé yín yorùbá yẹn ó ti ń gbà yìí. sẹ́ni pé mi náà ń gbìyànjú báyìí àbí ẹ̀ ń gbìyànjú o so bẹ́ẹ̀ náà ṣe máa ṣe nílé nìyẹn kẹ́yìn náà máa wá ọ̀rọ̀ tó lè fi. ọ̀rọ̀ wo lẹ fún wa sí. ìlú ẹ jẹ́ kí n bá wa ṣàlàyé yẹn ìlú dòdò ìlú tá à ń lù tá a máa lù tá a máa lù tá a máa jó tá a máa jó tá a máa jó ìlú nìyẹn o tá a máa lù tá a máa jó tá a máa yọ̀ ìlú nìyẹn o ìlú à ń lùlù ìlú bíi gángan dòdò bíi gángan bíi bàtà bíi dùndún àwọn ìlú nìyẹn dòdò ìlú town ní ìlú drum dòdò ìlú drum ìlú dòmí town. Níparí lákòótán ẹ jẹ́ ká wo ara body ara wa ara rere ló wà lórí ara a tún wá ní àrá dòmí which is thunder òun ni thunder àrá ń sán àrá tó ń sán thunder òun ni àrá dòmí àrá a wá ní àrà dòdò àrà ọlọ́run àrà lọ́lọ́run wa wonder òun ni àrà wọ́n ní ó ń ṣiṣẹ́ àrà ó ń ṣiṣẹ́ ìyanu àrà wonder. ó ń ṣiṣẹ́ àrà ó ń ṣiṣẹ́ ìyanu ó ń ṣiṣẹ́ àrà rẹ̀ lára mi wá kó ṣiṣẹ́ àrà wá kó ṣiṣẹ́ ìyanu wá kó ṣiṣẹ́ àrà rẹ̀ lára rẹ̀ oníṣẹ́ àrà oníṣẹ́ ìyanu oníṣẹ́ àrà lọ́lọ́run mi. ẹ ti wá rí nsìn pé èdè Yorùbá ó kún fún oríṣiríṣi nǹkan tó ń gbé èdè lárugẹ ẹ rí nsìn àwọn ọ̀rọ̀ la gbé kalẹ̀ yìí o bàbá wa tó jẹ́ pé a kọ́ bákan náà ṣùgbọ́n ohùn tó wà lórí wọn òun ló wá máa sọ ìyàtọ̀ tó wà láàrin wọn ó tún sọ fún wa pé èdè Yorùbá ó ní ọ̀rọ̀ fún oríṣiríṣi nǹkan ó ní ọ̀rọ̀ fún oríṣiríṣi nǹkan òun ni a ní àrà ìgbà àgbọ̀n a ní ọwọ́ oríṣiríṣi nǹkan àjà àwọn nǹkan tá a ti ṣàlàyé là tún sọ fún yín yìí o kó lè yé wa dáadáa ọkọ̀ ẹ̀ṣẹ̀ orí ìfẹ́ ọ̀rọ̀ odò ara
àrá àrá àrà àrà àrá pọ̀ nínú èdè Yorùbá o bẹ́ẹ̀ ni ẹ máa bá wa ká lọ. A tún fẹ́ rán yín létí pé ìwé Yorùbá Gbayì ó ti wà o ó ti jáde a wá ṣe ayẹyẹ àgbéjáde rẹ̀ ní ọjọ́ 17 oṣù kẹfà ọdún tá a wà yìí. Asọ̀lẹ̀ka ní oṣù Ṣẹ́rẹ́ Èrèlé Ẹ̀rẹ̀nà Ìgbè Èbìbí Òkúdù. Nínú oṣù Òkúdù lágbára Ọlọ́run á dẹ́mi gbogbo wa sí. àmín o. Gbùnlá ṣe àgbéjáde ìwé bàbá wa ẹ bá wa sọ ibi tá a ti ṣe àgbéjáde ìwé yìí. A ó ṣe àgbéjáde ìwé yìí ní òpópónà 41 a pè ní òpópónà 416 North H Street Suite 7 San Bernardino California 92410 ní dédé aago 4 ní ọjọ́ náà. Nírọ̀lẹ́ ẹ sì lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa lórí ìkànnì lórí WhatsApp lórí +234 803 5885 131. Ọlọ́run ní kàtúrì wa o. Àmín ẹ o. ṣé o tí ẹ fetí sí ètò Yorùbá Gbayì lónìí. Ire o.